ọmọ Yorùbá ó ti ṣẹlẹ̀. Ó tóbi o bàbá ó máa tóbi o, ó tóbi o bàbá ẹ máa tóbi o. Kábíyèsí Elédùmarè ọmọ Yorùbá ó ti ṣẹlẹ̀. Ọlọ́run tún ti jẹ́wọ́ agbára ẹ̀. Ọlọ́run tún ti gbèjà bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho òòṣà. Ṣé mi sọ fún yín? Mo náà mọ Adéyẹmọ kúrò lẹ́ni téèyàn yàn jẹ. Ẹ̀yin àti bàbá wa àdúrà yín ti gbà o, àdúrà yín ti gbà o. Ọ̀pọ̀ òkàgbọ̀n afẹ́fẹ́ ló ń gbé lọ. Ọmọ Yorùbá bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ìkànnú àwọn tó fẹ́ gbẹ̀mí lẹ́nu olóyè Sunday Igboho ní 2021 Ọlọ́run ti sọ́dẹ ní yẹ̀yẹ́ báyìí. Ìkànnú àwọn ọ̀tá olóyè Sunday tó sọra ìdọ̀tá olóyè Sunday Igboho ó ti bẹ̀rẹ̀ sí ní rán àwọn èèyàn káàkiri sí olóyè Sunday Igboho. Kódà ó sọ débi pé ó ní tóun bá sùn báyìí òun á máa rí wọn lójú oorun. Ó ní kọ́ bó òun bẹ̀ wọ́n, òun gbà pé òun ṣe bí fún wọn. Ó sọ̀rọ̀ ilẹ̀kùn. Ṣé wọ́n mọ tó jẹ́ bàbá báyìí ẹ̀? Ohun tó bá èmi lẹ́rù. Mo máa ń sọ fáwọn èèyàn, mo ní ẹ fi olóyè Sunday Igboho lẹ́sọ̀ yọ ọwọ́ wọn. Ẹ fi olóyè Igboho lẹ̀. Ẹni Ṣàngó bá tojú ẹ̀ wọlé kò ní bá wọn bọ́ bá kò so. Èmi máa ń wò ẹ̀yin tẹ máa ń sọ, tẹ máa ń jam talk. Àánú yín máa ń ṣe mí. Torí ọ̀pọ̀lọpọ̀ yín ohun tí ẹ ò mọ̀ ó pọ̀ jù kan tí ẹ mọ̀ lọ. As a matter of fact, ẹ lọ wo ẹni tí ó attack olóyè Sunday Igboho wrongly tàbí tó mẹ́nu àbùkù kò wọ́n torí pé ó ti rí wípé bóyá wọ́n ti ní problem. Ó ti wá rò pé wọn ò lè padà wọ Nàìjíríà mọ́. Ó wá torí ẹ̀ ó wá ń ṣe oríṣiríṣi àwọn nǹkan tí ò dá sí wọn kó múra sí. Ọmọ Yorùbá, ọwọ́ Ọlọ́run tuntun ti tẹ ìkànnú àwọn tí ó fẹ́ gbẹ̀mí lẹ́nu olóyè Sunday Igboho. Torí ẹni tó bá dínà àti jẹ èèyàn ó fẹ́ pààyàn ni, ó tẹ̀tẹ̀ pààyàn ni. Torí number one, ẹni tó lówó lọ́wọ́ billions of dollars tó wá di nǹkan tó ń wò báyìí tó lè fọwọ́ kàn, onítọ̀hún ti dòkú ayé tí ó bá ṣọ́ra. Àgàgà tó bá jẹ́ ẹni tó tún wá bímọ bí olóyè Sunday Igboho, wọ́n á sanwó school ọmọ, wọ́n á sanwó ilé. Tẹ́ bá dẹ̀ wò dáadáa, ìlú òyìnbó ni gbogbo ẹbí olóyè Sunday Igboho wà. Mọye tán wọ́n máa sọ in dollars every month fún both Germany and Canada government. Mọye tán wọ́n máa sọ. Olóyè Sunday Igboho rẹ̀ sí náà tó ń gba government relief for something. No, hard-earned money wọn ni wọ́n fi ń sponsor àwọn ọmọ wọn. Torí ẹ̀ náà Ọlọ́run ṣe wá mọ̀ọ́mọ̀ tó ṣe jẹ́ káwọn ọmọ yẹn yàn kan yanjú. Ẹ wo àwọn ọmọ olóyè Sunday Igboho. Méjì ló ti ṣe graduation tó gba ayé gbọ́. Ìkan jáde pẹ̀lú distinction in law. Ẹ wo kò sọ̀rọ̀ ẹbí wọn ni mo wá sọ. Ọmọ Yorùbá, Ọlọ́run tún ti jẹ́wọ́ agbára ẹ̀. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ṣebí gbogbo alámẹ́ tó ń jẹ́ Malami ó ti wọ wàhálà báyìí. Débi pé ó ti ń sunkún káàkiri. Mo ní mo rí fìrìfìrì olóyè Sunday Igboho. Òun lẹ ṣe rí tó yẹ jẹ́ wípé almost every blessed day ni mo ń fi ojoojúmọ́ ayé ìfihìn wọn fi dúpẹ́ lọ́wọ́ wọn. Torí pé kí ni bí mi ti ẹ̀ mọ̀ wọ́n tán, mo ti rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ò ṣe fojú parẹ́. Olóyè Sunday Igboho kọjá bẹ ṣe rú ẹ̀yin èèyàn wa. Wọ́n ń ṣọ́ lọ́wọ́ ṣùgbọ́n àwọn kan wà tẹ́pọ̀ lọ́wọ́ ní dá wọn kó pé méjì láéláé. Irú olóyè Sunday Igboho yẹn kò lè pé méjì nílùú yìí. Nínú ayé yìí kò lè pé méjì lásìkò yìí. Ìránṣẹ́ kan ìgbà kan ni. Nígbà wọ́n ná lọ́run wọn Jésù wá. Ǹjọ́ tí wọ́n Jésù mi? No. Ọlọ́run Abraham wá. Ǹjọ́ tí wọ́n ẹlòmíì? No. Ọlọ́run wọn Moses wá. Ǹjọ́ tí wọ́n ẹlòmíì? No. Joshua, Paul, Saul to Paul, lóríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọmọ Yorùbá, eléyìí tí mo ń sọ fún yín yìí confirm ni. Ẹ bá wa send video, mo sì máa gbogbo bó ṣe jẹ́wọ́ tó ń kà bí àjẹ́ tó ń ṣe gbogbo ẹ̀ lẹ máa fi ti ara yín gbọ́. Ṣèkàṣèkà ẹ̀wọ̀n tí ọjọ́ ọ̀la. Ẹni tó bá ti jẹ́ alára ẹlẹ́rùn ara
ẹ má jẹ́ ká máa ja ìjàjà díjú. Malami ti rò pé bó ṣe máa lọ nìyẹn. Ó ti rò wípé torí òun jẹ́ Attorney General Federation kò sí area tó lè rìn òun. Malami ló order pé kó lọ freeze account Chief Sunday Igboho ní 2021. Wọ́n wá káyàn mọ́lé, wọ́n pa èèyàn méjì sílé ẹ̀, wọ́n ṣoríṣiríṣi fún, wọ́n fẹ́ gbẹ̀mí ẹ̀, wọ́n pa ẹ̀gbọ́n wọn, wọ́n pa ọ̀rẹ́ wọn kan tọ́jọ́ ṣe business. Malami ò ní human feeling. Kàkà kó gbèjà wọn, kó jà fún wọn, kàkà kí Malami kó dúró gẹ́gẹ́ bí Attorney General of the Federation. Kí ni Malami ṣe? Wọ́n tún tò sí ẹ̀yìn Fúlàní ni. Muhammadu Buhari ọmọ Fúlàní olórí burúkú yẹn ó ní káwọn jàǹdùkú ẹ̀ kó lọ pa Oloye Sunday Igboho mọ́lé. Malami rí gbogbo kinní yìí kẹ́tì ẹ̀ wá torí yẹn kẹ́ má pass any judgment. Ẹ ṣe bẹ́ẹ̀, ẹ pass judgment, ẹ dey give order kó freeze account to Chief Sunday Igboho. A máa ń sọ fún yín, internet never forget. 46 account Malami ìjọba Nàìjíríà ti gbẹ́sẹ̀ lé báyìí. Wọ́n ti rìn ní wòwò kò ní kọ́bọ̀ lọ́wọ́ mọ́ ní Nàìjíríà, both home and abroad. Ẹ̀yin náà ẹ wò kéèyàn ní 46 account, just a politician, not even a businessman. Account Oloye Sunday Igboho tí ó order kọ̀tì tó link pọ̀ mọ́ra wọn tó fi ṣe business, genuine business, 43 account ni. Individual account tí wọ́n lò kò ju bí abi 4 sí 5 sí 6 lọ, gbogbo yòókù business ni. Gbogbo alamọ̀ pé wọ́n nílé epo, on register, on ṣe real estate, on tal, a lot of things ni wọ́n ṣe. More than 50 business ni wọ́n ṣe tí wọ́n lè jẹ́ tycoon, tí wọ́n jẹ́ master of it. Malami ò wo tàbí amọ́ torí pé ó lóyà sáwọn Fúlàní ẹgbẹ́ ẹ̀. Ó dẹ̀ dá Oloye Sunday Igboho lówó, ó froze account wọn. Ó ti wá gbàgbé pọ́ lọ́hún wà. Ẹ má bá wa kọ sí comment section wípé kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè, ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní kọ síbẹ̀. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. You are the Lord, that is your name. You will never share your glory with anyone. You will never share your glory with anybody. Almighty God, that is your name. You are the reason why we all singing, Jehovah, you are the most high God. Jehovah, you are the most high. Jehovah, you are the most high God. Ẹ̀yin ni o, Ọlọ́run mi, àwímáyẹ̀hún, ọba ògo. Ẹ̀yin ni o, Ọlọ́run mi, àwímáyẹ̀hún, alágbára ayé, ẹ ṣọ́ra ṣe. Ohun tá máa ń sọ eléyìí wípé pàṣọ tá fi nàyálé ó ń bẹ lókè àjà fún yàwó. Kò yé yín? Báyìí Malami ó ti ń sunkún káàkiri torí pé tiẹ̀ ti fẹ́ tán pátápátá. Gbogbo 46 account tó ní ìjọba ti palẹ̀ mọ́ ẹ̀. Ìjọba kan náà yìí ló ń ṣiṣẹ́ fúngbà kan tó bá wọn fẹ́ bà ti Oloye Sunday Igboho jẹ́, ṣùgbọ́n ẹni tó lọ́n bá rán níṣẹ́ ó máa ń pọ̀n tán ni, ó máa ń pọ̀n délẹ̀ ni. Ọlọ́run ní wọ́n yàn ṣe láíláí kó padà lẹ́yìn ẹ̀. Malami ti ní kó máa bóun bẹ Oloye Sunday Igboho. Ó ti rán oríṣiríṣi àwọn èèyàn sí allegedly bá ṣe ń gbọ́. Ó yẹ kẹ́ mọ̀ kí ó tẹ́ bá gbọ́ lẹ́nu mi àtòdí ọ̀run ló ti wá mi ní sọ́jú bẹ́ẹ̀ lọ. Mo ṣí fìlà fún orí adé, gbogbo orí adé ilẹ̀ Yorùbá. Ṣé ti rí báyìí? Ìdí tí mo ṣe ń bẹ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ọba pé ẹ má mú Oloye Sunday Igboho ṣeré o. Ẹ má fi ọkàn wọn sí nǹkan tẹ́ mọ̀ pé ẹ̀ ní ṣe o.
ohun tẹ́ bá lè ṣe ni kẹ́ sọ fún wọn, ohun tẹ́ bá lè ṣe ẹ má tọ̀ wọ́n o, kẹ́ má bá padà end up bí Malami báyìí. Ṣé gbọ́yé tí wọ́n ní wọ́n torí ẹ̀ probe account ẹ̀, kábíyèsí Elédùmarè. Nísìnyí báyìí máa bẹ̀rẹ̀ tí ní kà fún yín ní ṣísẹ̀ tẹ̀lé kẹ́ lè mọ̀ wípé àwọn ará bí they don't care. Wọn kọ́kọ́ sàn má dòwú káwọn ṣáà ti ríran. Headline yẹn rẹ̀ ti rí, mo máa kà á fún wa tá máa gbọ́ ẹ fọkàn yín balẹ̀. Former AGF Malami detained. Kò wá ń ṣe pé wọ́n gbẹ́sẹ̀ lé àkáǹtì ẹnìkan o, wọ́n tún detain ẹ̀, tó túmọ̀ sí pé ó súnmọ́ kó ṣẹ̀wọ̀n. Ó yá ohun tá à ń sọ nìyẹn, ẹ jẹ́ ká ṣe dáadáa. Olóyè Sunday Igboho ṣòro kọlù torí pé gbogbo ìjà tẹ́ bá rí tó lóyè Sunday Igboho bá jà láyé yìí lórí ààrẹ ni. Àwa tá jọmọ wọn lè sọ fún yín. Èmi gẹ́gẹ́ bí àkọ́bí Igboho wọn tó bẹ́ẹ̀. Olóyè Sunday tó lè jẹ́ pé àwa tá ń tẹ̀lé olóyè Sunday Igboho ní ever rí wa láéláé ká jàjà ẹbí. A sì ní wúwà tí ò jẹ́ ká wù nínú ìlú. A ní tó ipa ní Igboho lẹ́yìn ká máa ti no. Olúwa mi olóyè Sunday Igboho gùn fẹ́ rú ẹ̀. Wọ́n fẹ́ kéèyàn máa kó máa Van Gagantu whatsoever. Now ẹ jẹ́ kí ká kíní fún wa. Àná ló ṣẹlẹ̀ mọ́jú èní òru ni wọ́n lọ gbé nílé gẹ́gẹ́ bí newspaper taka. Ẹ máa gbọ́ o, sources told Sahara reporters that Malami was searching for 2 permanent secretaries on Monday night to serve as surety in order to fulfill the bail requirements. Àṣírí ò bá má tú pé wọ́n ti gbé gbogbo bí Nàìjíríà ṣe tóbi tó yìí, gbogbo ṣe ṣiṣẹ́ fún àwọn olóṣèlú tó ṣe gbogbo ẹ̀ tó kò rí èèyàn méjì tó lè dúró fún. Èèyàn kì í mẹ́sì pẹ̀lú Igboho. If you mess with Oloye Sunday Igboho o máa kábàámọ̀ ẹ̀. Mi fẹ́ mọ̀ bó ṣe tó, mi fẹ́ mọ̀ bó ṣe gàgàrà gogoro tó bá ti lè jẹ́ pé ó kọ̀ wọ́n lábùkù ni, tàbórò kó fẹ́ járáǹkì wọn, tàbórò kó lè járáǹkì wọn. Ìyá mi bàbá mi ẹ bọ́lẹ̀ bẹ́ẹ̀ o. Àwa mọ Olóyè Sunday Igboho dáadáa, ẹni tọ́lọ́run nífẹ̀ẹ́ sí ni wọ́n. Ẹni tẹ́pẹ́ mo sọ ọkọ ní about 3 days ago táwọn ọkọ nírọ̀ ni. Mo ní tó bá dúró níwájú Olóyè Sunday Igboho báyìí tó bá ń sọ̀rọ̀ kó tó sọ̀rọ̀ kan ìkejì wọ́n ti mọ gbogbo nǹkan tó fẹ́ sọ. Ìyẹn nìkan tó kọ́ o. Bóyá ń parọ́ ni, bóyá ń ṣòótọ́ ni, lẹ́sẹ̀kẹsẹ̀ Olóyè Sunday Igboho ti mọ̀. Ibi tọ́lọ́run wá kẹ́ wọn sí, wọn wá ní sọ ó kó jẹ́ 1 hour ló fẹ́ fi pa irọ́ yẹn fún wọn, wọ́n á fún ẹ láyè kó pa. Torí pé lẹ́yìn tó bá ti pa irọ́ yẹn tó fún ọ tó ti jáde nínú pálọ̀ wọn, ó tún lè ráyè fojú kàn wọ́n mọ́. Ìwọ ìsọ tó bá lọ padà lọ yí padà o. Now ẹ máa gbọ́ o. Former Attorney General of the Federation, Minister of Justice Abubakar Malami San is even a member of Senior Advocate of Nigeria. Dandan nìyẹn kí ọ̀tún lè jẹ́ Attorney General of the Federation. Ó gbọ́dọ̀ wà, ó gbọ́dọ̀ belong sí San. Ó gbọ́dọ̀ jàgbẹjọ́rò tó gbólẹ́nu háún. Former Attorney General of the Federation and Minister of Justice Abubakar Malami San spent Monday night in the custody of the Economic and Financial Crime Commission as investigators testified, questioning over a raft of high-profile financial transactions linked to his time in office. Ó túmọ̀ sí pé ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yìí nígbà tó wà lọ́fíìsì ló ti ṣẹ̀, ṣùgbọ́n kò mọ̀ pé wọ́n ń bòun pa ilé ẹjọ́. Torí nígbà tó wà lọ́fíìsì yẹn agbára ń gùn débi wípé kábíyèsí Elédùmarè. Ẹ máa gbọ́ o. Sahara reporters earlier reported that Malami was taken into custody on Monday evening and grilled by the EFCC official. By Monday night, Malami was reportedly working to meet bail conditions
set by the EFCC. To the Padawari, sources told Sahara reporters that Malami was searching for 2 permanent secretaries on Monday night to serve as surety in order to fulfill the bail requirement for his release. EFCC arrested Abubakar Malami again. He was looking for 2 permanent secretaries for bail condition on Monday night. A source privy to the probe said, according to an associate who spoke to the cable, Malami was invited for interrogation earlier on Monday but arrived late in the evening. The report said investigators when opted to continue the decision the following morning, compelling the former minister to remain overnight at the anti-graft agency headquarters Abuja. The associate further disclosed that no fewer than 46 bank accounts allegedly tied to Malami are now at the center of the EFCC ongoing probe. Meanwhile, Malami had earlier been grilled on Monday, November 29. Following that season, he issued a statement on X, Twitter, describing the interrogation as successful while insisting that the allegations against him were fabricated. The engagement was successful and I am very eventually released. While on an appointment for further engagement, as the truth relating to the fabricated allegation against me continue to unfold, he said, but EFCC sources maintain that the current probe revisits a series of controversial deals that trailed Malami tenure under the Muhammadu Buhari administration. Buhari sì kó wá defend here. In 2023, reports indicated that he would face questioning over at least 5 suspicious transactions. Among the transactions now under renewed scrutiny is the mysterious $496 million payment to Global Steel Holding Limited, GSHL, which is the compensation for the termination of the Ajaokuta Steel concession, despite the company previously waiving its right to any settlement. Also in focus is Malami alleged role in this. Ó pọ̀ gan, ẹ̀yin tẹ́ bá fẹ́ mi pa contact mi máa send ẹ̀ sí yín, ó wà lẹ́bìbà. Ẹ̀yin náà wò, Malami wá padà dé lẹ́wọ̀n báyìí. Ṣọ́tí méjì péré ni òye. Mo ṣe gbogbo dàpọ̀ náà ti lọ já sẹ́wọ̀n àbí kankan. Torí lẹ́yìn tí mo rí pépà rẹ̀, mi ẹ̀ tí wá lọ make findings. Mo kú bàbá Oloye Igboho ní àbáwọ̀ mọ́. Kọ́ ṣàánú òun, kọ́ máa wò òun níran, òun ti ṣe Igboho, òun ti ṣẹlẹ̀dá wọn, òun ti fìyà jẹ wọn, kọjọ́, òun ò gbádùn ayé òun ò ṣe kinní kan. Ìwọ ò mọ̀ pé ẹ̀san máa ń ké ni tẹ́lẹ̀. Ṣé Malami ò mọ̀ pé ẹ̀san máa ké ni? O ò lè sọ fún wa pé ó mọ̀ pé ẹ̀san máa ké. Ó jẹ́ kó mọ̀ pé definitely ẹ̀san máa ké. Ẹ̀san máa ké. Ìwọ tó wo ṣùṣù, ọlọ́rẹ́ ìdílé yàn, and ìwọ tó dẹ̀ jẹ́ Attorney General of the Federation, #1 citizen lawyer, tó yẹ pé nǹkan tó bá sọ lábẹ́ gé àbá wa ní kọ́ lọ ti àkáǹtì Oloye Igboho. Ṣèbí tó rówó ná ni ò ṣe fẹ́ back down, ni ò ṣe fẹ́ wá gba nǹkan tó fẹ́ ń lọ àbí kankan whatsoever allegedly. Wa order kọ́ lọ, ó yá ní sí order kọ́ lọ sí àkáǹtì tiẹ̀ náà. Ọmọ Yorùbá ṣe rójú ayé.
ẹni kó pàṣẹ kó lọ sí àkáǹtì tiẹ̀ àti ẹni kó sì ti olóyè tó tiẹ̀ fún ara ẹ̀ táwọn EFCC tí wọ́n gbéṣẹ́ lé nísìn ẹni kó lọ sí tàbí kó àṣẹ tó pa ní 2021 kó wá pàṣẹ yẹn nísìn kó sí tọ̀dọ̀ tiẹ̀ náà. Wọ́n ní àkáǹtì tó kéré jù tó kéré jù náà àkáǹtì tí wọ́n mú pẹ̀lú àwọn kan tó jẹ́ kó bá níbẹ̀ 46 accounts. Nǹkan tó àdé rí bíbáyìí kò wá link to any business. Kí ló tẹ́ pé àwọn tó bá jẹ́ oníṣẹ́ ẹbí ojú iṣẹ́ ẹbí ẹni lọ fún máa wo gbogbo ẹni tó bá lówó lọ́wọ́ bíi tàwọn tàbí tó bá lówó jù wọ́n lọ. Fẹ́yìn tẹ́bàmí tó jẹ́ Malami òun ni former Attorney General of Nigeria, adájọ́ àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà. Picture ilé iṣẹ́ ti ṣe Malami nìyẹn. Gbogbo àwọn tó ń pè kó wá ṣàánú ẹ̀ kó wá gba bíìlì ẹ̀ kó wá dúró fún gbogbo wọn sá fún ni. Wọ́n ní kó má kó ibùkún ẹ̀ bá wọn. Àti pé ó ti kéré sí standard àwọn. Kò ní standard ẹni tó lè pè wọ́n mọ́. Because everything is gone. Tó bá sọ fún Malami kó máa padà fẹsẹ̀ rìn láyé ẹ̀ á jiyàn. Tó bá sọ fún pé gbogbo nǹkan tó gbójúlé máa padà di àwòrán kò ní believe. Ṣọtí èèyàn méjì kò rí. A old former Attorney General. Ìyẹn lè fi máa mọ̀ pé Ọlọ́run fún ààrẹ ló ń dí pẹ̀lú ẹ̀. Ìjà sáré gbóòlì. Up to a massive development that is sending shockwaves through the entire political establishment of Nigeria. And if you have been following the anti-corruption war in this country, you know that there are big fish and then there are the whales. Today we are talking about a whale. The Economic and Financial Crimes Commission, EFCC, has officially detained the former Attorney General of the Federation and Minister of Justice, Malami, San. But this is not just about the usual embezzlement or mismanagement of funds that we hear about every day. No, this time the headline is terrifying. The EFCC is holding the nation's former chief law officer over allegations of terrorism financing. Let's let that sink in for a second. The man who was responsible for prosecuting terrorists in Nigeria for 8 years is now sitting in a detention cell accused of financing the very people he was supposed to be fighting. We are broadcasting this special update today, Wednesday, December 10, 2025, following a dramatic Tuesday night where Malami was unable to meet his bail conditions and was kept in custody as of 10 p.m. The allegations listed against him are so heavy that they could sink an entire administration's legacy. We are talking about a sudden, unexplained wealth of 10 billion naira invested in Kebbi State. We are talking about the disappearance or mismanagement of the famous Abacha loot, specifically $322 million recovered from Switzerland and another $22 million from the island of Jersey in the UK. And if that wasn't enough, the investigators are now turning their spotlight on his family, specifically one of his wives, regarding a staggering 4 billion naira cash advance from the Central Bank of Nigeria's Anchor Borrowers Program. It seems the EFCC has decided to take the gloves off. Let's dig deep into this terrorism financing allegation because it changes everything. For a long time, Nigerians have asked who the sponsors of terrorism are. We have heard rumors, we have seen lists that were never published, and we have heard government officials say they know who the financiers are but cannot name them. Now the ṣe ti wá rí ìdí tó ṣe mọ̀mọ́ nìkan lọ ti àkáǹtì orí Sunday Igboho. Allegedly òun lè ń pẹ́ wọ́n allege pé òun ló sponsor àwọn terrorists. Torí pé olóyè lọ lé àwọn ọmọ ìyẹn túmọ̀ sí pé torí pé olóyè lọ lé àwọn ọmọ iṣẹ́ ló ṣe freeze account wọn. Allegedly ni o. Allegedly, according to what we heard here. Can you see? Ṣé pé àwọn ó mà ṣe o. Ẹ wò kí n fi mọ báyìí. Kí wá padà wá. Kí wá treat ti terrorism yẹn lọ́tọ̀. Mo fi Ọlọ́run bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ já bẹ̀rẹ̀ sí ní kọ̀ọ̀kan tó dá nípa Oloye Igboho sí comment section. Ó níbi tí fídíò yìí lọ. Ẹlẹ́kejì tí mo tún fẹ́ ṣe nísìnyí náà ó níbi tó máa lọ. Máa ṣe.